والعالم آمين. من الله أن ولي العصر كتب المكتوب مدد الأولياء وكبريتهم وتاج رؤوسهم فريد دهره وإمام عصره الكتب الفرد الجامع الذي لا مقام فوق مقامه في بساط الأولياء أحمد بن سالم بن مختار التجاني رضي الله تعالى عنه. من الله على خليفته على الإطلاق مجمع البحرين وارث خاتم النبوة ووارث خاتم الولاية الشيخ الأكبر وسر الأكبر غوث زمانه الشيخ إبراهيم أبو عبد الله الناس الله أن هادمه ومددي وفكري وسري الشيخ إبراهيم أدند يوسف أسوان الله رضي الله تعالى عنه. حضرات الفيدية المختارية حضرات الخليفة الفيدية المختارية الشيخ سمير صاحب الطريقة الشيخ أحمد التجاني والشيخ محمد المختار دلني أدام الله حياتكم. حضرات جميع الشيخ والمقدمين والمقدمين كل باسمه ومقامه السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Mukadima ati tarif ni ma se fun awon shehu wa ti won wa ni kare ku ye ki wa si gba enu mi nigba ti awon baba ti wa ni kare be to se wa latoke niyan gbogbo kaluku loni ibi to tin gba madadi ti e koto di pe madadi gbarajo si ara Sheikh Ibrahim yes awon ile ku ti kaluku gba wole sinu ara Sheikh Ibrahim o po repete ama gbogbo ile ku yi o ja si odo Sheikh Ibrahim na ni ibe ni ore ti wa fun kaluku ti sama ba ti sile ku omi ta npe ni ojo ki gbogbo ile ma mu omi loku sama to sile ku omi fun gbogbo enu te ba ri to nse wasi ati gbogbo enu te ba ri to nse zikiri ati gbogbo enu te ba ri to ka Quran ati gbogbo ẹnu tẹ bá rí tó ń dúpẹ́ sama nkan ló sílẹ̀ kó omi fún gbogbo wọn tó ń jáde lẹ́nu wọn Ibrahim Gawsu Zamani radiyallahu ta'ala anhu. Bó ṣe wá jẹ́ sama gbogbo wa ń ni àwọn kan ni wọ́n mú kọ́kọ́rọ́ ẹ̀ dání àwọn kan lọ́hùn fún ní kọ́kọ́rọ́ ẹ̀ kan mú dání tí wọ́n ń ṣílẹ̀kùn fún wọn tó wà lábẹ́ wọn tó bá ti wá rí olówó orí rẹ ti ń ṣílẹ̀kùn fún ẹ àfi kó o tún dúró kó o tún gbà sí torí kì ń tó èèyàn táwọn ò bá sí kalẹ̀ á bá wọn jíṣẹ́ ni iṣẹ́ tẹ rí bá ń jẹun ni à ń bá wọn kọ jẹ ni tí wọn ò bá sí kalẹ̀ tí wọ́n bá ti wá ń kalẹ̀ kan jíṣẹ́ káwọn náà tún gbà sí bẹ́tò ṣe wà láti ìpìlẹ̀ nìyẹn àwọn ọmọ tí oníṣẹ́hù ló dé sínú tẹ̀ríkà ni wọ́n da ìdùnnú nígbà tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní tẹ̀ríkà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní ṣéhù ètò ìdàrú ìsí larí ṣéhù larí mukadam tí ó máa ṣe wà sí kiri tẹ bá da dúró pé ta ni ṣéhù tiẹ kò lè dárúkọ ẹnìkan madrasa ló ti jáde ló bọ́ sí gbangba mọ́ ọ̀nù tẹ̀ríkà ló ń ṣe wá sí torí pé ó fẹ́ jẹ́ ṣéhù ó dẹ̀ fẹ́ máa gba ádùá kiri ó dẹ̀ fẹ́ hàn sáyé gbóhùn náà ti kéwù kì í ṣe pé ó fẹ́ ṣe hídímá nínú hádára yìí hídímá ṣíṣe nínú hádára yìí ò kán torí ẹni tó bá fẹ́ ṣe hídímá nínú hádára yìí aṣíwájú ni ó kàn ní ó tún mọ̀rọ̀ bíẹ̀
خبير الناس كامل عرفاني إمام الصالح إمام الصالح أكو كونتي يتوشن تليتان تبادي لبين يومكاكي يومسو يومكاكي كوني بيتو تندار إلي يواشووني ونشووني أمو نشووني لواتب دوليسي On l'a jamais dit, on va prendre des tables à la barre, on va dire, on y va aller, on va prendre la barre. Ah, un jour, je vais vous dire, on va aller au pays, à Vitaville, on va aussi. Là, d'habitude, on s'y met, parce que moi qui suis en Noulé, je vais me mettre à Tidani. Moi qui suis en Noulé, Talika, c'est au Tidani. Moi, on va aller au Talika, là, c'est dans ma zoké. Moi, on va aller au Talika, là, c'est sous moi, Nabi. Wow, wani nu tali kala ti molong. Wow, wani nu tali kani lati shuru. O wani wada hise lati swa tebali wong anywhere toba wa. Wama be fuju pat balabare. Wama be tete to kosa iya balaba. Because uto waloko wana niye. Aye ina ni wabe ni wada fe kaiola mo. Wada fe taja kontiri. Ama ere yi aye lo to si ki dodo Olorun iwe re to be te yen aye lo to si ki dodo Olorun awa osowo a osowo omo odo la nse omo odo la nse ninu ile ta wa yi Ijama odo ni won fi biwa Ijama odo na la nsise Abe jomo odo nu leyi ta ba wari awon ta jomo odo ni iwaju won a gbogbo tu ma se bi oga mo Abalo pada si aye wa gege bi omo odo ninu ranjo ta ni mo fere ki ba mi ni ti won wole de Fuma jai kile minulei. Fuma ati mubeni kuba jo kusibi. Afeni chuo ba lagi tio kono kono ku. Afeni chuo ba lagi tio kono kono ku. Ati baba wa zada kumallahu karaman. Amin. Wabastatan fil ilmi wal hikma. Amin. حياكم الله عليكم السلام كيكي ويا غاني مبابي مبابي كواتاكي اسي انتون شلي تالي ما يدي تيو دو دو عروا اكي اسي ان مبابي كواسي كاكي انجو كاكي مريدي كاكي انجو Kaje Muridi Muridi Aye ti wode yi mo fe fi ki Olorun a ki Olorun to se wa ni Muridi Annabi Muhammad sallallahu alayhi wa sallam la be to gba won shehu wa to connect wa dodo Annabi Muridi Annabi la fe se la fe da la ba dodo gbo shehu ta ba wa dodo awon na ti dodo Annabi Kini ajo taari ko ye wa Awon ero bi awon lo mi se bi awon na ti ga Awon na ati de odo Annabi Muhammad sallallahu alaihi wasallam to ba ti de be o ti ga lodo Olorun to ba wo Olorun iye ni a n pe ni imani Iwo gbiyanju ko dada Nabi to ba wo Olorun le fi han To ba wo Olorun le fi pamọ To ba ti wo dada Nabi ko han ko pamọ ko mata mo sa wo dada Nabi Allahu alayhi wasallam Olorun ti wa ko wa mo se ta mo pe ba se ri leleyi ba se ton leleyi ta wa gba fun won ta ri gege bi Àwọn tí ó máa gbé wa gba ọ̀nà tààrà tí wọ́n gbé wa déwájú àjọ ní báyìí. Àwọn tí wọ́n mọ̀nà
alors tu n'as pas l'homme d'enfant moyen. On peut avoir qu'on t'a dû là et il nous faut en l'homme. Alhamdulillah. Il y a un peu au bari, tu qui s'a mis à l'homme de mon calé. Comment tu as dit? Tu as pas quitté la nebule l'homme là. Ton ami a mis toi à l'homme qu'on est déjà dans nous. Go bring a new woman for the Lord. Because
ayeti de bi gbe sheu mi ma pe sheu mi do gbo mo ko so fo mo e sin bi to ba wa nu ile baba kan ni mo ri ti mo ko la fun baba mi lo soro e fun mi akrawo ko mo lo a ko ri baba ti mo pa le yi ti mo ni oro won ni won ma so okan wa la ku se lori oro awon siwaju ibi ti wa si ni gba ni si ni e to pe mo ti ni mo mo e ti ni won yi mo fe pare ta won kokan ti se laarin awa muri ti ata siwaju baba ti mo nbo la fun yi baba temi lo fi won han mi pe emi na mo do na se ogari koda mo gba waju lo do se ogari ama awon kan ninu ti jania awon ni mo koko ri ni ba ti mo se ti jania ti gba se ogari mo ti jade ki to di freedom ti mo wa ni ti jania ti freedom ti de awon kan ninu koko ri o se o dan la mi nbe nu won Allahu ta'ala anhu se mo pe baba yi so to nu ye ni o to ye ni o je ni ri eni to ju mi lo fi e si ki o agrawo do wala won so kale kele o to fun mi ai ba mo on to ba pade dan la mi enu re itete gba waju ni do lo se Ibrahim owo ko wa ti mo fun won o ti mi o le fi yen yaju si won ki lo de sa gba ti se Ibrahim o ti de bebi ta mo won ta jo nje ti ja ni ala ni ala wa awon ni won won waju la tele won leyin o Allahu akbar kabira mukaddam ise pe fun yi ninu terika yi ise yen ni pe to ba ko eyin ati ri di yin eso dodo gbogbo mukaddam ise ipe fun yi to ba ko eyin ati ri di yin e so fun pe lagbaja afa mi ni o ko mi ni quran lagbaja o ti ni wuridi ki to mo wuridi enu e ni mo ti pa pe wuridi da se wa pe batai mo tu bele isadu afi oro te so na ko du mo mi baba yi lo pe ni baba yi lo fun mi lowo baba yi bi won se se to nu Allahu akbar bi won se se to nu bi won se so o to nu eleyi ti so nu lodo awon agbalagba ko si mo iwọ tó orí ṣe ibrahim sojú ó fún ẹ ní ìjà àdàkọ fún ẹ ní ìjà àdàkọ mátà máa ra àní fi tẹ̀gbájì ló kúrú bí. ìlà àbùkù táà ni. ìjà àdà ilé yìí ó ní ìjà àdàkọ nù máa ń yòóhì kú ní. wọ́n bá yàrá ní. fi tẹ̀gbájì ló kúrú bí. ó dé sílẹ̀ àbùkù táà ni. ọjọ́ tí wọ́n ń pè ìwọ náà wà ń bẹ̀ ló ṣe ní tiẹ̀ gbà ẹni ò sí máa jẹ́ nàìjíríà ò ní ìfẹ́ nígbà. alikiya takiri man le chef il moro ẹgbẹ́ alẹ́ ká gbọ́ láfẹ́ ní ọlá Nabi sallallahu alaihi wasallam sahabe uto sahabe uto ni ti ta nabi na ke sahabe eni to won olohun lara nabi la npe ni sahabe sahabe uto ni ori an nabi to nbo bayi anas omo sabit ori an nabi to nbo bayi oni araka wa akumu walikiyamu ilayka fardun hal yumkin man lahu aknu rajihun an yaraka wa la yakumu Allahu ta'ala alim riwaya mi oni hal yumkin man lahu ma'rifatun wa aknu rajihun an yaraka wa la yakumu
riwaya kan pe ma rivasi eni to ba mountain jolohun to mo pe won ni halifa olohun so possible ki ru eni be ri gege bi halifa olohun ko ba gbera dide ti o mo eni muhammadu to mo eni halifa olohun se ni to gbola olohun to wa ri halifa e so o gbola ka ye mu ke yan gbola olohun ko wa ri halifa e to nbo ko ma gbera so so gbola ka ye mu awon halifa olohun ni Annabi Muhammad sallallahu alaihi wasallam oni man abgada lillah man abgada lillah lillah wa radiya lillah wa ata lillah wa mana alillah faqad istakmala al-iman halifa olohun ni e olohun ju re awon ori nkan te yan tori e binu afolo te fi ma halifa olohun e ma so te ba fe mo ta ni halifa olohun e ma so to ba ti binu nitori ka ni ti ki se olohun ko ti de ko halifa halifa olohun ta fi mo won gbogbo ibinu won tori olohun eyan kan ti se olohun awa binu yo wa se correction awon o ki binu ta won mo pe a n ba yan wi tori olohun ni a ki le eyan da ni ku lodo olohun won binu si ebo ma ba se njo mi awa ti ebe won ki se be o ya lo du olohun ni ko se du olohun ni ko se du olohun ni ko se du olohun ni àwọn náà ló máa pa ẹ bó ṣe máa du ọlọ́run tó máa fi ráforíjì wà á kọ́ ìyá àwọn tí kì í ta bukata ń jì nítorí owó wọ́n ń fúnyàn ní bukata nítorí ọlọ́run tó bá máa fún ẹ lórúkọ ọlọ́run kò ní fún ẹ pé lọ́mú 1 million wa yóò fún ẹni nítorí pé owó ọ̀tí ẹ̀ á fún ẹ lórúkọ ọlọ́run nítorí ọlọ́run tó lorúkọ yẹn ló ń se fún ẹ tó bá ti fún ẹ lórúkọ ọlọ́run nítorí nǹkan míì ó ti bu ọlọ́run kù kò sí nǹkan míì tí wọn lè torí ẹ fún ọ lórúkọ ọlọ́run àfọ ọlọ́run wà mọ́nà nílà ohun tó bá fi wá nǹkan kan lọ́dọ̀ ẹ tí ò fún ẹ ó rí i pé ibi tó fẹ́ gbé lọ ò dáa ni wọn kì í ṣáwọn. Àníbọ̀ ọlọ́run bá ṣe ń pọ̀ wọ́n lò ẹ́ rí i pé gbogbo pọ̀ ẹ̀ fókọ̀sì ẹ̀rọ ọlọ́run. Bàbá yìí mo mọ̀ wọ́n mo mọ̀ wọ́n níwọ̀nba tí mo mọ̀ wọ́n ọlọ́run ló mọ̀ ẹ̀. Àmọ́ níwọ̀nba tó náà wọ́n fi wọ́n hàn mí tí mo rí wọn ní àwọn àsìkò tí mo súnmọ́ wọn. Wàláhì ináhùn mùsítẹ́kì. Bàbá tẹ́lẹ̀ lórí ìjókòó yìí àwọn dúró pé tọ́lọ́run làwọn ó ṣe wọ́n ń ṣe tọ́lọ́run ní gbogbo ojú mẹ́rin tàkà yìí wọ́n ṣe tọ́lọ́run. Kò sẹ́ni tí wọ́n ń bá lò wọ́n ń bá ìzálà nù wọ́n láwọn ìzálà tó máa ní nǹkan ṣe àwọn tẹ̀bùlíìgì nu wọ́n ní wọ́n máa sọ pé àfi tí bàbá bá jókòó hàlà ṣéhùn kàmì. Kọ́ta rẹ̀ fẹ́ ṣe kọ̀ọ̀kan ní ìwọ lòun fẹ́ rí. Kí ẹ lẹ́bi sọ fún wa sílì máa ń kọ́tọ̀ aká sílì máa ń kọ́tọ̀ aká wà ń tẹ mùsùlùmí. Ànábi ní má jẹ kó kun ìjẹ́ mùsùlùmí má jẹ kó bí alátọ̀dọ̀ ẹ gbogbo ẹni tó bá fẹ́ já kun ìjẹ́ mùsùlùmí ìwọ máa sún padà. Ìjà mùsùlùmí ẹ má jẹ kó já torí kankan má jẹ kó já. Bí bàbá yìí ṣe ṣe ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń yà wọ́n náà nu wọn lè mọ bí mo ṣe mọ́. Èmi ò gbọ́ mi ò ní tẹ̀lé yẹn lásán. Ẹja dúró jí ẹja ṣe báwọn ẹni àkọ́kọ́ ṣe ṣe. Ẹja gba mùrídìí ó ti tó wa gbogbo mọ̀ ká àbùdókù wà lábẹ́ mùrídìí ni. Subahana rabbika. Ọ̀bìnrin ń sọ tí wọ́n bá yẹ̀ sí fúnra
وسلام على المرسلين والحمد لله رب العالمين وقل جاء الحق وزهق الباطل ان الباطل كان ذلوكا ان شاء الله هناك شيخ مكتوم دني تعالوا يا ابو الله قدكي عالم يا لا اله الا الله